ti a ri bishop to wa lowo wa yi be je mo won be won ti wa fun ani kan de abi won ti wa abi wa ninu odun yin te ti gba igbe abi e ti gba abi wa iru eniyan wo la le pe won o ba le dada eh eniyan o ni fe awon omode loruko jesus adara fun won a o gbadura fun won gbogbo wa o gbadura fun won bayi wi pe ibi rere ti okan won fe bi le pa won ke olorun ko mu won debe o ye so be o jesus gba be lo ibi ti okan won fe ibi ti ga ti e mo ko mu won debe o o ti won da ti o olorun ko mu won debe je ko lu wa kani to ba ma je bi igi idabu loju ona won ki kata pin lorun ko ba won yi danu o ya dura o omo bibi ilu jebuje sani nile Olajengbesi baba oloye ni odo oja nbe yen ibe ni ile baba won family house won igba ti mo ti ri looto mo mo ni igba nkankan fun mi ni kankan ri o sugbon awon to nse lore ni gboro mo ri be bibi gbe ki awon egbe kan kan na ba se nkan ko dede pe life ko pe fun won agbo bi pe awon to wa ni gboro ilu yi awon to ma gbe malu fun awon ti ya nje o ma nse ran won lowo ni igba kan ti mo wa ni middle school to soju mi omo kan wa nbe yen a ma pe ni omile abi pe omile pe ni omokunrin yen Adewale o awon yen o wa disebu o ra keke fun omo yen ori yen so ma nbe eh ni se ti mo de tun ti de le iwe yi won te wa ku iwe fun awon omo na lekan ni se ti mo de bi mo ri wi pe oluranlowo alaini ni won bo na se ran awon alaini lowo emi mi ma ran won na lowo o oni jesus a ran won lowo won fe ran ewe loruko jesus angeli ewe a gbe won bi de bi ti won fe mi ilu ijebujesa ni orile ede nigeria se o ohun rere ti okan won fe emi ma fa won de be won ti ga oni jabo o won ti wa loke won oni rele oke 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 ni won ma lo o bi awa na ti so pe ko ri fun won ko da fun wa awon omo ti awa na o ma da fun won na awon omo ti wa na to ti ga won oni rele o loruko jesus a dara fun wa o to ba ti olorun ba ti pe won da o ko mo gbagbe o kan wo time matthews e ba mi gbe kini soke kan ri bi gbe ile iwe se matthew se ri o ile iwe se matthew o ti ko se wo loju o lati 1911 ni school ti wa o loruko jesus ile iwe yo ni daru to o o ti ba je to o idi ti gbogbo ami ile iwe wa ti tele ni o ni 1992 ti mo wa ni bi ase teacher awon omo wa le ni 500 tíṣà ta wà ń bí alé ní 30 a ní ètò ẹ̀ ń bí mẹ́rin ṣùgbọ́n lẹ́yìn ti sìn ín nìyí o ọwọ́ ní ọgbọ́n ti pọ̀ jù ọ̀pọ̀lọpọ̀ ti kọ́ ọmọ lọ o tọ́lọ́run bá ṣe tí ọlọ́run bá ti gbé wọn dé pọ̀ ọlọ́run dẹ̀ gbé wọn débẹ̀ ibo ti sọmọdé ẹ̀ máa gbé wọn débẹ̀ lórúkọ jésù ẹlọ́run á gbé wọn débẹ̀ mo ti sọ àṣẹ sì ti gùn lórúkọ jésù àdára fún mi.